fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. ètò láti bí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. àjànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pé a kú dédé àsìkò yìí. àsìkò ojú ọjọ́ ti rí ẹdẹ ọdún wí bó ló ti rí lọ́dọ̀ ti yín. a kú gbádùn òpin ọ̀sẹ̀, èní ní òpin ọ̀sẹ̀ kan á mú mi lọ́la lágbára Ọlọ́run. bọ́sẹ̀ yìí ti wá pin, ayé wa ò ní pin o, ìbànújẹ́ wa ní òpin lágbára Ọlọ́run. ìbànújẹ́ òfò àdánù yóò pin láyé wa ní agbára Ọlọ́run ọba. ìdùnnú ayọ̀ gbogbo ohun mèremère dáadáa yóò wá bẹ̀rẹ̀ nígbésí ayé wa gẹ́gẹ́ bí a ti ṣe bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ míì lọ́la lágbára Ọlọ́run. mo fàsìkò yìí kí gbogbo mùsùlùmí káàkiri ayé pé a kú palẹ̀mọ́ ọdún iléyá, a sì kú pọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ oṣù dòlìhíjà tuntun tá a ṣẹ̀ṣẹ̀ mú. ó yá gbogbo Yorùbá káàkiri ayé ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ẹ̀jẹ́ àtúndọ̀jẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tá a gbédé láti ìkànnì bàbá gbàgede ìmọ̀ TV. aláwìyé adébáyọ̀ sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, òun náà lèmi jẹ́ o, òun náà lẹ̀sìn mọ̀ mí sí. orí ìkànnì BGI TV bàbá gbàgede ìmọ̀ lórí YouTube, tí à ń jẹ́ gbàgede ìmọ̀ with aláwìyé adébáyọ̀ lórí Facebook, gbàgede ìmọ̀ _22 là ń jẹ́ lórí Instagram, à ń jẹ́ bàbá gbàgede ìmọ̀ lórí TikTok. ẹ wá ráwọn àyè yìí ẹ máa fọ́lò wá ń bẹ̀. lórí YouTube ẹ subscribe fún ṣánẹ́ẹ̀lì yìí, kò ná yín kọ́bọ̀. gbogbo àwọn àyè tá a sọ ìpátá ọ̀fẹ́ ni wọ́n. bẹ́ẹ̀ bá tiẹ̀ wá bá wa buwọ́lù, ẹ̀yin náà dára wa nu. ẹ ní ìdíkẹ́ ẹ máa béèrè pé bàbá gbàgede àríyíwò ń wo. bẹ́ẹ̀ bá ti subscribe tẹ̀ ti buwọ́lù, wọ́n máa gbé notification wá fún yín wípé àtúntì gbé ní ìdè o. ohun tí mo mú wá lónìí, tí Yorùbá bá sọ pé ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín, ohun tí mo mú wá lónìí ló ń jẹ́ bẹ́ẹ̀. ọ̀tá àgbò ìbànújẹ́ ò máa dé bá wọn ni. wọn a máa sáré kàbàkàbà from pillar to pole, from January to December, wọn ò ní ríbi lọ. bàbá Gani Adam, mo lè pè bàbá, ẹni bá gbọdún méjì lọ́wọ́ yàn àgbàlagbà náà là á pè. ṣùgbọ́n àwọn àgbàlagbà kan wà tó jẹ́ pé làákàyè sá fún wọn díẹ̀. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá ti rí wọn ẹ ti mọ̀ pé nǹkan ti fẹ́ lù wọ́n lọ́pọlọ. nígbà tí Ààrẹ Ọ̀nà yín dìde tó sọ̀rọ̀ àlùfàṣà sí Sunday Igboho, tó sọ̀rọ̀ lórí fóònù pẹ̀lú èèyàn kan tọ́jọ́ discuss, títàwọn sì leak out discussion òun pẹ̀lú ààrẹ yín. àwọn tó jáde nú ẹ̀ àṣírí tó ga ni, allegation tí ò ṣe gbọ́ sétí ni ààrẹ yín fi kan olóyè Sunday Igboho. and the best way fẹ́dà láti fi pè fún grievance ó ní pé kó kọ́kọ́ ṣe àlọ́ síwájú ìjà, bí Yorùbá ṣe ní ká ṣe nìyẹn. Ìgbòho jáde ó pe àlọ́ síwájú ìjà pé ìwọ Gani Adam, ìbàjẹ́ tó bọ̀ ń lórúkọ jẹ́ o, wá apologize publicly. ó fún ní gbèdéke iye ìjọ kan. bọ́kànràn Ìgbòho, Gani Adam ó fi style apologize sí chief of staff Lagos State. bí eré kò apologize sí Sunday Igboho nítorí pé ìjà ìlara ó ní Gani Adam bá Igboho jà. wọ́n tún fún ní gbèdéke, kò tún dáhùn. ókè wọ́n wá lọ sí court. ṣé nínú ìpè tí Igboho pè ní pé bó o bá kọ̀ láti wá apologize,
ní gbèdéke ẹjọ́ báyìí òun ó gbé ẹ lọ kóòtù o. Ó sì sọ pé ajá ló ń gbó. Ìgbòho gbé lọ sí kóòtù. Ní kóòtù ó béèrè fún 500 million naira owó damages pé ó ti bà orúkọ ìjẹnìyàn òun jẹ́ tá à ń pè ní defamation of character. Kóòtù ránṣẹ́ sí Gani Adams kò lọ. Wọ́n wá sọ kó dáa. In tí wọ́n ń gùn lé lórí ni pé wọn ò fóun níwèé. Ẹ lọ lẹ ìwé yẹn mú ẹnu ọ̀nà lé ẹ̀. Kóòtù pàṣẹ bẹ́ẹ̀ pé lọ lẹ ìwé yẹn mẹ́nu ọ̀nà lé Gani Adams. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Bailiff ṣe bẹ́ẹ̀ láti court. Bọ̀jẹ̀jẹ̀ mọ̀ pé ṣàdédé la rí nǹkan apanilẹ́rìn. Apá kìíní àtàpá kejì ní lẹ́tà yẹn. Lẹ́tà àkọ́kọ́ sọ pé kí kóòtù wọ́gi lé ẹ̀sùn tí Ìgbòho pé òun o ìyẹn Gani Adams ó kọ lẹ́tà látọ̀dọ̀ lọ́ọ̀yà ẹ̀ sílé ẹjọ́ wípé kí kóòtù ń kọ́ o kó fagilé ẹ̀sùn 500 million tí Ìgbòho pé òun nítorí wípé àkọ́kọ́ náà ẹjọ́ yóò lẹ́sẹ̀ lẹ̀ ẹlẹ́ẹ̀kejì kùdìẹ̀kùdìẹ̀ wà nínú ìpẹ̀jọ́ yẹn. Assassination allegation. Gani Adams pick holes in Igboho's 500 million naira suit. Eléyìí ṣẹlẹ̀ níjẹta June 6. Ìmíì tún ṣẹlẹ̀ lánàá máa kà fún wa. Now, ó ní pé kùdìẹ̀kùdìẹ̀ wà nínú ẹ̀sùn 500 million tí Igboho fi kan òun. The Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Ìbà Gani Adams, has asked an Ọ̀yọ́ State High Court sitting in Ibadan to strike out the defamation suit filed against him by Yoruba Nation activist Mr. Sunday Adeyemo alias Sunday Igboho. Igboho in the suit is seeking an order compelling Adams to pay him sum of 500 million as aggravated damages over the content of a leaked audio conversation between Adams and another person, which he, Igboho, claimed impugned his reputation. Igboho is also seeking, among others, a declaration that the content of an audio clip between the defendant Adams and a third party named Nuru Banjo that took place sometime in November 2021 and further published on all news media platforms, including YouTube, is slanderous, libelous, and defamatory. However, Adams, in a motion on notice filed by his counsel, Oluwole Kehinde of OKC Attorneys, prayed the court to strike out the suit. In the affidavit in support of the motion, dated May 22nd, 2024, deposed to by one Michael Okunore on behalf of the respondent, Adams asked the court to strike out Igboho's suit, insisting the summons served on him was not duly signed. The affidavit, a copy of which was obtained by our correspondent on Wednesday, partly read. A copy of the writ of summons filed by the claimant in this suit was served on the defendant by substituted service through his counsel, OKC Attorneys, in Lagos State on the 10th May 2024. A copy of the said writ of summons is attached herewith and marked as Exhibit A. The writ of summons in this suit does not have the required mandatory endorsement that is for service outside Oyo State and in Lagos State. The writ of summons is not signed by a legal practitioner or the claimant himself. It is in the interest of justice to strike out the claimant suit before the Honorable Court for the foregoing reasons.
Igboho had complained about a viral voice note in which Adams was heard allegedly saying that the chief of staff to Lagos Governor Babajide Sanwo-Olu of Lagos State, Mr. Tayo Ayinde, had hired Igboho to undertake an assassination. In the said voice note, Adams was allegedly heard saying in Yoruba language, "So be careful associating with Igboho." Just last night, he was with Tayo Ayinde, the Lagos State Governor's chief of staff. He was heavily paid. You know that I have an extensive intelligence network as Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. Until about 2:45 a.m., he was with Tayo Ayinde, the Lagos State Governor's chief of staff, who Tinubu also uses in Lagos to coordinate the execution of his evil machinations. He has been doing work of that nature for Tinubu since his days in the SSS. Tayo Ayinde gave 45 million naira in cash to Igboho for the operation, thus shortchanging Igboho to the sum of 5 million out of the 50 million post provided by Tinubu. The discovery of this has brewed disentitlement in their midst. Igboho had, through his lawyers, demanded the restrictions and an apology. According to the writ of summons filed by the court, Igboho is seeking, among others, a declaration that the content of an audio clip between the defendant Adams and a third party named Nuru Banjo that took place sometimes in November 2021 and further published on all new media platforms, including YouTube, is slanderous, libelous, and defamatory. A declaration that it is unlawful, inappropriate, and inexcusable for the defendant to defame, disparage, and put to disrepute the character and reputations of the claimant Igboho in an audio clip published on all the new media platforms, including YouTube, in a publication that took place between the defendant and third party Nuru Banjo sometime in November 2021 or thereabout. An order of this honorable court directing the defendants to publicly retract the slanderous, libelous, and defamatory contents contained in the publications of Nuru Banjo, which was further published on all new media platforms, including YouTube, where the claimant was defamed, maligned, and disparaged by the defendant in the conversations published in November 2021 by the defendant. An order of this honorable court directing the defendant to engage all new media platforms, including YouTube, to take down the slanderous, libelous, and defamatory content against the claimant. Another of this honorable court directing the defendant to tender an unreserved apology to the claimant in 5 national newspapers in Nigeria over defamatory content against the claimant by the defendant, which has been published on all new media platforms, including YouTube. He wants the court to perpetually restrain Adams, his agent, privies, or assigns from further embarrassing, disgracing, degrading, or defaming the persons of the claimant, Sunday Igboho. Also want an order of this honorable court for the payment of exemplary and aggravated damages in the sum of 500 million naira in favor of the claimant, Chief Sunday Adeniyi, for defamations of the persons of the claimant by defendant. The cost of litigations was put at 10 million naira. Nígbà tí Gani Adams ta tí ó pin torí pé òun ọ̀rọ̀ náà lọ, ó sọ fún kóòtù pé kí kóòtù stroke kéèsì out kò lẹ́sẹ̀ lẹ̀. Igboho sáyẹ̀nsì síwèé tán fi pè òun lẹ́jọ́ wípé kóòtù náà ò dẹ̀ sáyìn, àwọn tó yẹ kó sáyìn ní kóòtù wọn sáyìn. Ó sọ gbogbo yẹn ní on the 6, ní on the 5 ìyẹn lọ. Àdẹ̀fi bí Gani Adams ṣe bẹ̀rẹ̀ eré bàbá Sùwé tún padà ìgé ni o, ló bá tún kù ṣe gàdà
ló bá tún pe Sunday Igboho lẹ́jọ́ fúnra rẹ̀ gan pàápàá báyìí ló bá kú tẹ̀sùn á sọ pé òkè o ṣé wọ́n pé bí èso bá lé ajá tẹ́lẹ̀ ẹ̀fẹ́ ajá bá lé èso lọ tẹ́lẹ̀ tó bá wá pàdídà èso náà máa wá lé ajá. Gani Adams ti rí i pé gbogbo ibi tóun gbà tóun fojú sí lọ́nà ògbà. The next thing he now did is for him now láti turn ọ̀rọ̀ yẹn padà sí òun gbọ́gbọ́ tẹ̀kú ti wá fi ẹ̀sùn kan Sunday Igboho pé ó lọ invade the privacy òun conversation òun àti èèyàn Igboho lọ tójú bọ̀ ó lọ jí gbébì kan nítorí ẹ̀ kó bọ́ síta kó wá apologize láì ṣe kó wá apologize òun máa sún ẹ̀sìn kóòtù. Mo wá rẹ́rìn pé irú ìlú wo la wà yìí, ìlú tó jẹ́ pé injustice is the order of the day. Ṣó yẹ kí irú eléyìí tún lẹ́nu ọ̀rọ̀ rárá pẹ̀lú tú tó pa tó bá jẹ́ ìlú míì ni tipẹ́tipẹ́ ni wọ́n ti gbé e irrespective of ó jẹ́ ààrẹ àbí kò jẹ́ ààrẹ. Ó jẹ́ ààrẹ sáàfin ọlọ́yọ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi jẹ́ ààrẹ kìí ṣe owó ilẹ̀ Yorùbá. Unfortunately agbára tó ń lórí alágbára olóṣèlú torí pé ó wà well connected ó bà àyàn lórúkọ jẹ́ ó bodidi president of the nation lórúkọ jẹ́ ó bà chief of staff a whole state lórúkọ jẹ́ ó bà ẹni ẹlẹ́ni Sunday Igboho bà lórúkọ jẹ́ ó dẹ̀ ṣe live freely nínú ìlú yẹn. And you are not even ashamed. To my dismay, Gani Adams ti pé Sunday Igboho lẹ́jọ́ báyìí o èso ẹ̀ ti lè ó ti yíjú padà o fúnra rẹ̀ ló tún wá lé ajá ń sìn. Ohun tó yẹ kó náà dọ̀bálẹ̀ kó máa rábàbà kó máa bẹ̀bẹ̀ kóun bá máa ṣẹ̀wọ̀n tàbí kán má gba 500 million lọ́wọ́ òun. The next thing tá gbọ́ ni pé fúnra rẹ̀ òun gan fúnra rẹ̀ sìn ló tún wá gbójú ìjà kọ Sunday Igboho legally. Alleged invasion of privacy, apologize or face legal action, Gani Adams tells Igboho. Ṣé ẹ gbàgbé pé ìkan nínú àwọn ọmọlẹ́yìn ibà ẹ̀yìn tẹ́ fi jẹ́ ààrẹ ìkan náà ọmọlẹ́yìn ẹ̀ ti jáde pé àwọn ní sáàni 10 sáàni 20 làwọn ní nínú OPC gbogbo wọn ni wọ́n máa jáde Igboho jẹ́ nǹkankan Igboho kò lágbára tó bóyá àwọn sáà nìyẹn ni wọ́n wá kánsẹ́ẹ̀lì bàbá báyìí àti ìmọ̀. The Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land Ìbà Gani Adams has asked Yoruba Nation activist Sunday Adeyemo Adeniyi Igboho, popularly known as Sunday Igboho, to apologize for allegedly invading his privacy or face the wrath of the law. In fact, oníyẹ̀yẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá yìí wàláì oníyẹ̀yẹ̀ pátápátá lílé ìwẹ́ ẹjẹ́ máa ká lọ. Adams made the demand in a pre-litigation letter written by his counsel, Mr. Adesina Ogunlana. In the letter dated June 4, 2024 and addressed to Igboho Adams, Adams detailed how the Yoruba Nation activist allegedly infringed on his fundamental human rights. Ìtòhùn wá sọ sí Igboho fundamental father right nìyẹn kì í ṣe human father right nìyẹn. Okay, ẹjẹ àwọn abá lọ. He alleged that Igboho invaded his privacy by publishing a private conversation he had with a friend sometimes in 2021 in the media. He described Igboho's action as a deliberate, reckless, and malicious breach of his fundamental right to privacy as constitutionally guaranteed in Section 37 of the Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended. Adams demanded a letter of unqualified apology
unquantified unqualified apology from Igboho for the reckless and unlawful invasion of his privacy by the mass publications of his private discussion with Mr. Nuruddin Banjo, which he said has scandalized his personality and status. He said, nonetheless, despite your affront to the honor and reputations of our client, the great weight of his traditional title and office dictate first an embrace of rapprochement with you as a brother worthy, and so we have his instructions to request for an amicable settlement of his grievances in this matter with your good self. To that end, our client considers a month from the day of your receipt of this letter of this letter time adequate enough to receive your response. However, where you treat this our letter with disdain or ignore, our client shall recourse to the law to press claims. Mo fẹ́ wò bóyá ó ṣì kù ní o. Yà. Àti kínní àti kejì ó lẹ̀ ń gbọ́ yìí. Mo rí nǹkan kan fàyọ nínú lẹ́tà kejì tá a kà yìí. Mo rí pé gbogbo ọ̀nà ní Gani Adams wá láti fi style láti fi bẹ̀ Igboho kí Igboho má bínú, because also bí pé for settlement pé káwọn lè ṣètò ọ̀rọ̀ ìwọ̀n ṣàfọ̀rọ̀. Wọ́n ti kọ́kọ́ kọ lẹ́tà sí kóòtù kí kóòtù kó disregard kéèsì yẹn, kó struck out kéèsì yẹn out torí kò lẹ́sẹ̀ lẹ̀. Next thing wọ́n tún wá sọ pé Igboho fúnra rẹ̀ tiẹ̀ wá infringe privacy bàbá yín Gani, bàbá àwọn tó fi jẹ ààrẹ, wọ́n ló ó infringe privacy ẹ̀, torí eléyìí ó lè ba ìjẹ́nìyàn ẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí ipò tó wà bí ààrẹ ilẹ̀ Ọ̀yọ́. Mo wo iṣẹ́ yẹn, mo wo write up yẹn, mo rí pé ó mà ṣe o. Ṣé rí ilẹ̀ Yorùbá, ohun tí mo kàn mọ̀ ni pé Ọlọ́run ò wo àwa Yorùbá kó tó máa gbèjà wa, torí tọ́lọ́ bá wo àwa Yorùbá ni kò ní gbèjà wa o. Ọlọ́run ò ní gbèjà wa rárá. Àwa Yorùbá fúnra lára wa burú. Kẹ́ni má ní ìbátẹnijẹ́, ọ̀tẹ̀, tẹ̀mbẹ̀lẹ̀kún, àwa la kó gbogbo ẹ̀ mọ́ra. Ẹ wo gbogbo àwọn tó dìde fún wa látijọ́ yìí, ẹ lọ wo ìtàn, ẹ lọ wo àwọn tó ń dìde bóyá ìlú wọn, bóyá gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ gbèjà, wọ́n máa padà fi buṣú wọn gbẹ̀yìn náà ni. Látorí ẹni kìíní wọn tó fi dórí ẹni ìgbẹ̀yìn lọ́wọ́lọ́wọ́ tó sì gbẹ̀yìn tá a ṣe mọ̀ tí ń ṣe Sunday Igboho, ẹ wo irú treatment tí wọ́n máa ń rí gbà látọ̀dọ̀ àwọn èèyàn wọn nílẹ̀ Yorùbá. Ìtawà mọ̀, ẹni táwa gbọ́njú mọ̀, táwa gbọ́njú rí láyé, ó ní bàbá wa Awólọ́wọ̀. Àwa tá a jẹ́ ọmọ Ẹ̀gbá Lógùn State, àwa ọmọ Ẹ̀gbá, a gbọ́ nínú ìtàn itú tí wọ́n padà pa fún Lísàbí, ládùúrú tú tọmọkùnrin yẹn pa, ládùúrú àgbálẹ̀ tí Lísàbí gbà wálẹ̀ lọ́wọ́ ogun Ọ̀yọ́. Pẹ̀lú ẹ̀ náà kí lọ́mọ Ẹ̀gbá fi ṣú ibi. Ṣùgbọ́n àwọn tó rí wọn pé a padà wá immortalize Lísàbí, ó di nǹkan tó jẹ́ pé lọ́dọọdún wọ́n ṣe Lísàbí dé, gbogbo Ẹ̀gbá pàápàá gbàgbọ́ pé ọmọ Lísàbí làwọn. Ìtàn fẹ́ kó ṣẹlẹ̀ wá padà ṣẹlẹ̀. Lísàbí tó ń fẹ́ kí wọ́n recognize ọmọ Ẹ̀gbá, wá recognize ẹ̀ di ọ̀la. Gbogbo Abẹ́òkúta pátá ló recognize Lísàbí. Wọ́n ti ẹ̀tún sorúkọ ẹ̀, wọ́n fi school sorúkọ ẹ̀ pàápàá, Lísàbí grammar school. Gbogbo àwọn tí wọ́n ń ṣe tó ń dìtẹ̀ gbà yẹn, gbogbo wọn ni wọ́n lẹ́yìn.
gbogbo wọn pápátá ni wọn lẹ́yìn àtàwọn olóyè akéo àti àwọn tọ́jọ́ jagun tí wọ́n dìtẹ̀ ò pé sóhun nìkan ní ẹ̀sìnkí ní kò ti fẹ́ gboyè lọ́wọ́ ọba gbogbo àwọn tó ń pláàni kúùpù yẹn pátá kò sí tó lẹ́yìn inú wọn inú ìwé láti ń ka orúkọ wọn bẹ̀bẹ̀ ẹ̀gbọ́n ọmọdé bẹ́ẹ̀ bí ọmọdé léèrè wípé ta ni bàbá ẹ̀gbà kódà wọ́n tó fi kọrin bẹ́ẹ̀ wí ẹ jẹ́ ká wí o bá ó wí ẹ jẹ́ á wí bá ó wí ẹ jẹ́ ká wí o bá ó wí ẹ jẹ́ ká wí jòjòló lísàbí jòjòló òun ni bàbá wa ọmọ Ẹ̀gbá o bá ó wí ẹ jẹ́ á wí wọ́n tó fi kọrin wọn lè dárúkọ Ẹ̀gbá méjì lénìí kán sọ ìtàn Ẹ̀gbá kán má sọ̀tàn lísàbí mọ́ àwọn tí wọn ò fi lẹ́yìn lánàá òun náà wá padà tó lẹ́yìn gbogbo wọn pátá náà wà lórúkọ ó tún dayé Awólọ́wọ̀ tó jẹ́ gbogbo ilẹ̀ Yorùbá pátá nìyẹn kó sòdì kí ló padà ṣẹlẹ̀ sí wọ́n padà jò kábàámọ̀ gbẹ̀yìn ni wọ́n palẹ́kún náà Yorùbá palẹ́kún náà Yorùbá náà ló tako àìmọye bẹ́ẹ̀ Bọ́lá Ìgè ńkọ́ kí ló ṣẹlẹ̀ sí ikú òṣòwò ọmọ Yorùbá náà wọ́n padà pa ni Abíọ́lá náà tún dìde àti ẹ̀gbọ́pọ́ náà òṣèlú nìyẹn gbégbà àmọ́ kí ló padà ṣẹlẹ̀ wọ́n takò òun náà ni títí tẹ́ ikú Ìgbòho ló tún dìde yìí ìjà Yorùbá lóun náà tún gbé o ẹ wo ibi tó ń bá yọ sí lọ́tún lósì o ìjà èmi ju ọ mo ju ọ ìwọ ojú mi ni wọ́n ń bá kiri o Fúlàní pa kúkúrú ó pa gúngún o Fúlàní ò dúró o èyí tó yẹ kí common enemy tí gbogbo wa ní ni Fúlàní o bẹ̀tà wọn kọ́ tápamọ́ sí kọ́nà kan wọ́n ń jìjà àgbà wọ́n ń jowú Ìgbòho wọ́n kọ́kọ́ sẹ́tọ̀pù fún wọ́n kó DSS lọlé ẹ̀ àwọn náà náà lídìí DSS lọlé àjẹ́tọ̀ bí ọlọ́padà dojú tí wọ́n bọ̀ ni tùlù ti fọ́n ní Ìgbòho fi wọ Nàìjíríà o kódà irú rousing welcome bẹ́yẹn mi ò rí kódà president ìlú wọn fún nínú rousing welcome bẹ́yẹn rí look at ìyẹn wá ń wú wọn lórí ìyẹn wá bà wọn nú jẹ́ ìyẹn dìbànújẹ́ fún wọn ẹ wá bẹ̀rẹ̀ sí ní bà lórúkọ jẹ́ káàkiri ìjọ́ wo làwa Yorùbá fẹ́ gbọ́n náà ìjọ́ wo la fẹ́ kúrò nínú ọ̀tẹ̀ ó pa ọmọ ìgbà ní dìde wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sóríṣiríṣi lórí social media máa play kan fún wa náà kẹ́gbọ́ kábàkàbà tí bàbá tó kú má kú amọ̀nà ọ̀run má lọ yẹn sọ bàbá tó ti bí mu ti ba yí ẹ̀jẹ̀ yẹn ẹ bá ti rí bóyá sọ̀rọ̀ ẹ̀ ti rí pé eléyìí ò gbádùn eléyìí ti yó the man is not normal abnormality ní life ẹ̀ you will have seen it in him everybody wà lórí kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ Dúpẹ́ Onídìrí ìyẹn ń ṣe tiẹ̀ bí tó wà Ìgbòho kọ́ṣọ́ iná lọ táyà àti bàbá Bánjí Akíntóyè àwọn náà lọ mú sòdì ni wọ́n ṣọ̀tà lé lórí tí wọ́n bá dẹ̀ ti ń bá wọn o kò sẹ́ni máa bómi ṣọ̀tà tí ò ní kábàámọ̀ àbí ta ló lè ṣe láì lómi ọlá orí ọmọdé orí àgbàlagbà tó wà lẹ́ Yorùbá àkọ́kọ́ náà a máa dúró ti Ìgbòho ẹlẹ́ẹ̀kejì a máa bá gbogbo àwọn tó bá gbógun tí a máa bá wọn jà bẹ́ẹ̀ ni torí pé that man has done nothing wrong ó rèé sí ó kọ́lé ńlá kalẹ̀ ó ní mọ́tò rẹpẹtẹ nítorí èmi àti yín nítorí ọmọ Yorùbá torí future àwọn ọmọ wa tá a máa bí tí báyẹn sọ pé Fúlàní ò gbọdọ̀ parun wa ìlú wa kò gbọdọ̀ parun ó dẹni tí wọ́n ti pamọ́ Germany kò lè kú gìrì wọ Nàìjíríà bó ṣe wù mo tó fàsìkò yìí pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu kò sí kankan tẹ̀lé àchífù ju pé kẹ́ ẹ ṣí mà yẹn lẹ̀ kẹ́ free ẹ̀ kẹ́ ẹ jẹ́ kó free kò ṣẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣe anybody ìjọba Fúlàní ló ṣẹ̀ torí pé ó ní kí Fúlàní máa lọ ó dá ìtí National Assembly ṣe lọ́wọ́lọ́wọ́ iná ṣé wàá lọ kó gbogbo wọn náà o ṣé wàá lọ arrest gbogbo wọn náà because nǹkan tí National Assembly ṣẹ̀ṣẹ̀ ṣe yìí ó ní Ìgbòho ṣe ń bà yẹn ni wọ́n ní kó mórí wá kó fọrùn lẹ́kọ̀ọ́ fẹ́ da Nàìjíríà rù ṣé unity Nàìjíríà ni àwọn National Assembly náà challenge lọ́wọ́lọ́wọ́ yìí àṣàrí fídíò tí mo post ẹ̀yìn tẹ́ẹ̀bà fídíò tí mo post lánàá ti miss
ṣé unity Nàìjíríà kọ́ làwọn yẹn náà challenge àbí torí ẹ̀ṣẹ̀ tí Igboho ṣẹ̀ làwọn náà kọ̀mìtì. àní ìná ọ́fíìsì náà fún Fúlàní ó ti tó yẹn la wá ń sọ lẹ́yìn kan wá kóra yín jọ lẹ́bẹ̀ẹ́ni ẹlẹ́ni lórúkọ jẹ́ kiri ẹni sọ pé kíkú gbóná má pa Yorùbá mọ́ ẹni sọ pé kí Fúlàní fi wálẹ̀ lọ́rùn kò jẹ́ káráyé mí ẹni sọ pé Fúlàní ẹ lọ ṣe bísínẹ́sì yín lu yín ó náà ni olówó padà di tọrọ fọ́kálẹ̀ yìí ó la National Assembly náà kọrin ẹ̀yìn ó yẹ káwọn National Assembly yẹn náà rí sọ̀rọ̀ Ìgbòho pé ẹ dúmọ̀ yín lẹ̀ kó free ẹ tí òfin kó free kó wọ Nàìjíríà wà bó ṣe wù because he has done nothing wrong. Fúlàní ló ń bínú in fact mo ní right up kanka former Senate President tó lọ wọ́n ní pé òun ló ti kọ́kọ́ fẹ́ instigate bill kí náà pé herdsmen bill tó ṣe lọ́wọ́lọ́wọ́ yìí máa yẹn ló ti kọ́kọ́ fẹ́ ṣe wọ́n ní ṣùgbọ́n ó rí body language ti Buhari wípé Buhari support herdsmen pa torí ẹni máa yóò dẹ̀ fẹ́ ṣe kò fẹ́ ṣe Buhari ló ṣe rajá káwọ́pò otherwise òun ni ìbá kọ́kọ́ ṣe ìtọ́ṣẹ̀ debate lè lórí wọ́n ní máa ẹ̀ fúnra rẹ̀ ló fẹ́ instigate bill yẹn jáde tẹ́lẹ̀ bẹ̀tẹ̀rù Buhari bá wọn tó rán mọ̀ pé àkọ́kọ́ Fúlàní ni wọ́n dẹ̀ ti rí body languages ẹ̀ pé sure máa yìí support Fúlàní pa nǹkan tí Igboho ń jà fún ó la National Assembly náà wá ń ṣe yìí náà so the man has no crime he has done nothing wrong ẹ̀yin kan wá dìde ní kọ́nà kan ẹ wá bẹ̀rẹ̀ sí ní bà lórúkọ jẹ́ apààyàn ní tàdé rí evidence to prove pé sọ bẹ́ẹ̀ ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ irú wọn yẹn ló wá padà sú ẹni tó sọ bẹ́ẹ̀ sì sí kóòtù ẹ ti gbọ́rú ẹ̀rí kóòtù náà bí kóòtù bá entertain irú kéèsì yẹn á jẹ́ pé truly there is injustice in this country a jẹ́ pé lódodo àìṣòótọ́ àìṣedéédé wà nílùú yìí because I am surprised that Gani Adams can have that effrontery ìwọ tó yẹ kó máa bẹ̀bẹ̀ ìwọ yẹn gan ló tún wá sú ẹni tó bà lórúkọ jẹ́ sí court tàdé real evidences and you did never deny that audio that you were the one in that conversation. In fact, as a matter of fact, this write-up has shown us the admission of your crime, that you really admitted that you are the one that committed that crime. That is just the meaning of this your write-up. Kó jáde kó wá bẹ̀bẹ̀ pé kó bá òun lórúkọ jẹ́ wọ́n infringe privacy my foot. According to 1999 Constitution or 1999 Constitution, do you have any constitution that backs you that you must be defaming your cause Nigerian citizen? Is there any law? Is there any constitution that backed you that máa bá yàn lórúkọ jẹ́ kiri kò sí wàhálà? Mo wo kóòtù wo ló fẹ́ entertain kéèsì ẹ̀. Igboho will never come out and apologize because he has done nothing wrong. So far you cannot come out and apologize to Igboho when he demanded for your apology. Pé káwọn lè settle ẹ̀ nítubínubí ní tẹ̀gbọ́n àtàbúrò and you refused. For you to have done that, Igboho has nothing to apologize about for you. Rárá o. He did not commit any crime. He has never committed any crime. He has done nothing wrong. Igboho did not even know anything about the leaked audio. Gbọ́ pé Igboho ló leak ẹ̀ síta. Ẹ lọ wọ àwọn platforms tí kíní yẹn ti jáde. Igboho ní platform lórí YouTube, kò ní lórí Facebook, kò ní lórí Instagram, kò ní lórí TikTok. Kí wá ló kàn Igboho pẹ̀lú pé òun ló leak kíní sórí social media? Where's your evidence to prove? Our evidence to prove against you that you are the one that spoke harshly and libelously against Sunday Igboho. But you have no proof that Igboho was the one that infringed your privacy. Prove it to us, let us see. Jẹ́ ká rí wípé lóòótọ́ ní Igboho infringe privacy ẹ̀. Give us the proof. Jẹ́ ká mọ̀ gbà wọ́n níbo ní platform tí Igboho ti lọ gbé news yẹn jáde tó fi wá báyìí lórúkọ jẹ́.
àbí tó fi infringe privacy ẹ̀, you must prove it to us. Do you think everybody is fool? You can't fool everybody every time. You can only fool some people that are following you all the time. Láṣẹ rí wọn tán jáde tán wá sọ kábàkàbà lẹ́nu. Igboho has done nothing wrong. He has committed no sin and is never going to apologize. Go to your court. Mo fẹ́ wo court wo ló fẹ́ entertain ẹ̀. Go to your court. Mo ń wo court wo ló fẹ́ entertain. Instead of you to beg. Tẹ́ bá lẹ fẹ́ settle kíní amicably. Fẹ́ kó lọ court. Kí yẹn wo pé wẹ́ ọmọ ìyá ni wá. Káwọn àgbààgbà dẹ̀ pé ẹjọ́ kan bẹ́ẹ̀ wípé àgbàlagbà jákì ìbáwọ̀ jẹ́ kóbokòbo kò dá lẹ́nu àgbàlagbà láyé ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ̀ kó o dẹ̀ bẹ̀gbọ́ bí àbúrò ẹ̀. But instead of you to do that, your ego will never let you, your inferiority complex will never allow you to do that. Because you are too pompous, you are very very arrogant, ó dẹ̀ láwọn tó ń tàn tẹ́jọ́ tẹ̀léra yín kiri. Ẹjọ́ máa kanra yín dey play. Nígbò bá bára ẹ níbi tán ti ní dandan kó lọ sọ 500 million. Or kó lọ fi yẹ wọn Dubai gbára ẹjọ́ ríran wò. Ọlọ́run ṣe olówó lọ́wọ́ anyways. Bàbá mo sọ fún wa lẹ́ẹ̀kan pé bàbá tó kú má kú amọ̀nà ọ̀run má lọ́kàn náà wà. Tóun náà jáde. Igbe ẹsẹ̀ rẹ̀ sí Gani Adam lè kí n tẹ́gbẹ́. Gani Adam lè kí gbogbo bàbá yẹn títí báyìí at your age. Bóyá tọ̀rọ̀ ó ti yó bí nọ̀kú ẹ ti rí body language ẹ pé lẹ́yìn is not normal. Ó ti yó bí nọ̀kú mo mọ̀ títọ́ tí ọtí yẹn ti gbogbo ọ̀rọ̀ ẹ̀ tí máa ń gbọ́ mo ti mọ̀ pọ̀ lọ́tí kan ni láǹkẹ́ ọ̀hún ni. Torí kò sọ̀rọ̀ bí ẹ tó gbádùn rí. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ bàbá yẹn. Ṣùgbọ́n o ẹ sọ fún Ìgè wípé Igboho will never apologize because Igboho has done nothing wrong. Òun ni kó prepare láti pàdé wá court pẹ̀lú nǹkan tó ń ṣe. Tẹ́rù bá ń bà tẹ́rù kóòtù bá ń bà kó sọ̀rọ̀ kó jáde síta kó wá bẹ̀bẹ̀. Àbúrò mi jẹ́ ká gbé kíní kó nǹkan tọmọ ìyá ni wá kó dẹ̀ bẹ̀bẹ̀ lójú gbogbo ayé kí gbogbo ayé rí wọ́n múyàn sí. Bọ́kọ́ máa lọ gbá àlùmọ̀kọ́rọ́ yín kan ẹ máa halẹ̀ òṣì kan tí ò ní mínì na lie you dey lie o you dey play. Àbí tó ṣe kà tàpàtó tàpàrà rẹ̀ tàbí báwo ni ọdún méje ṣe pè ó ṣe rí nìyẹn o. You are only wasting your time. You are only wasting your time. Ẹ gbọ́dọ̀ tí bàbá yẹn sọ. Ohun mi kì í play ẹ̀ fún yín. Kẹ́ lè mọ nǹkan tí àwọn Ìgbòho tí wọ́n ti dá sílẹ̀ ní ilẹ̀ Yorùbá ẹ̀ níbi kan máa búyàn. Wọ́n máa bà nǹkan jẹ́. Chief Gani Adams sọ̀rọ̀ látijọ́ ìmọ̀. Àwọn ọmọ lẹ́yìn Ìgbòho ọyìn jáde wọ́n sọ̀sọ̀kúsọ Ìgbòho sọ pé àwọn ọ̀rọ̀ rúnrún bẹ́ẹ̀ yẹn mi ò like láti máa bá wọn sọ pé Chief Gani Adams sọ pé Ìgbòho lọ pa Bọ́lá Ìgè níbo ló ti gbọ́ yẹn. Wọ́n á kàn máa mú ọ̀rọ̀ wọ́n máa fi ṣe àtàmọ̀ kan jáde wá ta ló bí kí Ààrẹ Ọ̀nà Kakanfò jáde wá kó wá sọ ibi bó ṣe mọ̀ pé ibi tó ti rí bàbá yẹn dẹ̀ sọ pé òun gbọ́ but òun ò rò bẹ́ẹ̀ nínú fídíò tó play kíní tó dẹ̀ send síta lẹ́tà tí wọ́n ń pariwo pé wọ́n ti sue Gani Adams sí court wọ́n ṣe kíní kan wọ́n ti withdraw case yẹn padà. Ẹni tó accuse Ìbà ó withdraw case yẹn padà. Ó withdraw case yẹn. Tẹ́ bá lè help mi láti ju tape yẹn padà sí mi. Òun ni mo ń wá báyìí mi ò rí mọ́. Ó dà pé mo ti lọ delete ẹ̀ gbà tí fóònù mi tó hang. Ara àwọn irọ́ tí wọ́n máa ń pa tí wọ́n fi bà gbogbo ilẹ̀ Yorùbá jẹ́ nìyẹn.
mo ò ní dárúkọ ẹ tó sọ̀rọ̀ yẹn bóyá mo máa padà wá máa gbé ọ̀rọ̀ yẹn màá fẹ́ kẹ́ gbọ́ gangan torí àlàyé wà ń bẹ̀ tí ẹ lè fetí ara yín tí ẹ lè fi gbọ́ tẹ́ máa lanu báyìí ẹ wo nǹkan tí wọ́n dá lára ẹ sọ fún wọn ààrẹ òpìtàn ẹ ń balẹ̀ Yorùbá jẹ́ ni nǹkan tó wà ní Nàìjíríà tó yẹ kẹ́ máa bá wọn sọ ká máa bá ìjọba ká máa bá wọn sọ̀rọ̀ àwọn senators honourable àwọn wèrè kan náà bọ́ ṣe bí wọ́n máa lísìn sí nítorí pé bọ́ ṣe ń lísìn sí ló ń jẹ́ kẹ́nu gbogbo yín máa yọ̀ máa sọ̀sọ̀kúsọ ká ní wọn lísìn sí nǹkan tí mo sọ fún ọ Nàìjíríà nìyẹn pátì tí ò bá ti ṣe dáadáa ẹ yọ wọn kúrò kò sọ̀rọ̀ riot kò sọ̀rọ̀ jà nínú ẹ̀ ayọ̀ pátì yẹn wọ́n á lé wọn kàbàkàbà ẹsẹ̀ wọn ò ní balẹ̀ but tẹ́yìn Nàìjíríà tẹ́ báyìí tí rẹ́dì láti jà fún ara yín tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ ranu ọ̀rọ̀ rúrùn lẹ́ ń gbọ́ lórí internet for the past 4 years làwọn pípọ̀ yìí ti ń bú Ìbà Gani Adams ààrẹ òpìtàn ó tún ti bẹ̀rẹ̀ ó ti fẹ́ máa insult bàbá yẹn ní nǹkan tí ó wà ní ilẹ̀ Nàìjíríà ń bí tí yẹ kí gbogbo wa ká mójútó mójútó màmá lẹ́tà tẹ́ ń pariwo lẹ́tà yẹn ni tí wọ́n fi withdraw case Chief Gani Adams lẹ́tìrí gbogbo irọ́ tí àwọn Yorùbá nation ń pa fi wọ́n ti sue ẹ̀ sí kóòtù wọ́n ti ṣe kíní kan tó sue ẹ̀ náà ló withdraw case ẹ̀ fúnra rẹ̀ but a ní ká jáde ká wá sọ fún yín nǹkan tí àwọn pípù yìí ń ṣe kò dára láì stop láti máa listen sí wọn gbogbo yín náà tẹ́ ń listen ẹ̀yin gan-an ní ìsinmi náà because ọ̀rọ̀ rúnrún lẹ́ ń gbọ́ sétí ọ̀rọ̀ tí ò make sense òun lẹ́ ń gbọ́ sétí Chief Gani Adams ṣe kíní kan lẹ́nu Chief Gani for 3 years now 4 years ìtorí náà ni most of you tẹ́ ṣe move forward ìtorí náà ni Nàìjíríà ò ṣe move forward nítorí ẹ̀yin ẹni ibi ló pọ̀ jù láti máa sọ̀rọ̀ èèyàn anyhow láti máa sọ̀sọ̀kúsọ ó dàbí pé mo rí o mo ń bọ̀ ẹ̀jẹ̀ kọ́ ò ṣóhun ni. èèyàn yé sí I don't know ìmọ̀ wáyé táwọn èèyàn kan ṣe máa ń arrogate agbára sí ara wọn tó máa ń arrogate wọ́n máa sọ̀rọ̀ àwọn di ẹni tí ó dà pé àwọn kí ni ẹ́ jẹ́gbẹ́ ìyálà ìyá bàbá ńlá kú wọn kò yẹ ẹ̀sìn. ń bọ̀ bóyá òun ni. kàn ṣe. àwa rí wípé ń bọ̀. mo tún fẹ́ tẹ̀ ni. ibi sympathize pẹ̀lú ẹ̀yin èèyàn wa o tí ẹ ti tẹ́ ń gbọ́lé lálẹ́ yìí tó dẹ̀ ṣe yín ní kàyéfì. àbí agbègbè àwọn tó bá bá ok bí mo ṣe ń sọ fún wa kí gbogbo wa ká lọ gbáradì kí a ti kọ àwọn lẹ́tà kan a ti reach 5 million. ok ẹ jẹ́ kí ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kẹfì tí ara yín kẹfì gbọ́ kí n tó sọ ẹni tó ń sọ̀rọ̀ fún yín. kò já àtàwọn èèyàn tó rí lè mọ nǹkan tó ń jà fún. sọ́lójú tèmi mi wò pé ara irú àwọn tó jẹ́ pé igbá ń bì àmì iṣẹ́ ń bí lọ ìkíní kan lọ́hùn àti ìkíní kan ó yẹ yín sí bàbá a fẹ́ rí nǹkan tẹ̀ ń ṣe tó ń connect yín máa wọn èèyàn kì í ṣe rally yìí nìkan rally dá o mi ní kò dá o ẹ má ṣe mi gbọ́ o mo like ẹ o dẹ̀dúpẹ́ lọ́wọ́ àìmọye yín tẹ máa ń jáde tẹ máa tẹ̀lé wọn tẹ máa yé yín sí ọ̀tẹ̀ bá nọ́tìsì wọ́n ti ń fi stáìlì
wọ́n ti fi style yìí sọ ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn ní rally ní Nàìjíríà, wọ́n ti fi style yìí sọ yín di violent people, wọ́n ti fẹ́ kẹ́yìn náà máa ṣépè fáwọn èèyàn lórí títì. Ọmọ jẹ pé lọ. Kíní kan gbogbo ẹ̀ jákujàku yẹn ìṣe bó ṣe ń gbà lónìí yẹn o. CMS wọ́n lọ. Ẹ gbọ́ mi. Bàbá CMS. Ẹ fi hàn wá, ẹ já rí àkọsílẹ̀ yín dà, ìwé igbá yín dà, kíní kan yín dà. Irọ́ ni gbogbo ẹ̀. Jẹ́ ń gbọ́ Yorùbá nation. Èèyàn kan ṣe wáò kí ló dé tẹ̀ ń ṣe wáò ní bí ambulance? Ṣé kí bẹ̀rẹ̀ sí fún yín láwọn ètí bá rántí inú ẹ̀? Irọ́ ló fi bẹ̀rẹ̀ irọ́. Ok, àwọn Ìgbòho 12 Jẹ́ ń gbọ́. lórí Mayegun's diary political a fún wọn ní 4.8 million naira. Jẹ́ ń gbọ́ ẹ̀mọ ẹ̀ tó sọ̀rọ̀ yẹn. Olóyè fúnra ẹ̀ fún ìwúlò tarẹ̀ nígbàlẹ́gbẹ̀ẹ́ kan mi ò kí ń fẹ́ dá orúkọ. Ṣùgbọ́n Ẹ̀gbọ́n kan tó sọ iye tí wọ́n gbà tí wọ́n dá táwọn Yorùbá nation tí wọ́n purọ́ gbà lọ́wọ́ àwọn èèyàn. Mayegun ló ń sọ̀rọ̀ yẹn. Òun ni mo wò pé ta ni this fine good man mi tí wàá lé ń gbà ìmọ̀ wá London. Kí ló ń wá nínú wèrè nation Yorùbá nation Ìgbòho ìtàn parọ́ ẹ̀. Maureen ló kọ́kọ́ raise owó yẹn. Ẹ̀mọ̀ tí Maureen raise níjọ́ náà lọ́hùn. But àwa ti rí pé irọ́ ni Yorùbá nation. Mo ti bẹ̀rẹ̀ sí ń bá Ìgbòho fàǹgbà yẹn. Èpè lọ́bẹ̀rẹ̀ sí ń ṣe fún bàbá wọn fún ìyá wọn ṣe everything. Torí mo ti mọ̀ pé ò lè jà fún nation bẹ́ẹ̀ irọ́ ni. Tó bá dẹ̀ fẹ́ jà fún nation gbogbo àwọn tẹ́ ń bú yẹn láti need help fún gbogbo àwọn ọba yẹn látòrí Ọọ̀ni of Ifẹ̀ kábíyèsí o désàlẹ̀ gbogbo àwọn olóyè ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan bọ́n kò lọ sílẹ̀ Yorùbá kọ̀ọ̀kan náà. Ẹ gbọ́yé tí wọ́n olóyè tí Ìgbòho tó ń gbà lọ́wọ́ wọn tó ń kó fún. Fi hàn wá, ẹ já rí àkọsílẹ̀ yín dà, ìwé igbá yín dà, kíní kan yín dà. Mayegun ló ń sọ̀rọ̀ yẹn. Irọ́ ni gbogbo ẹ̀. Bàbá irọ́ Yorùbá nation. Èèyàn kan ṣe wáò kí ló dé tẹ̀ ń ṣe wáò ní bí ambulance? Wọ́n ń sọ Chief Gani Adams. Ṣé kí bẹ̀rẹ̀ sí fún yín láwọn ètí bá rántí inú ẹ̀? Ẹ máa gbọ́ o. Ṣé máa fún yín ní ètí bá rántí inú ẹ̀? Ok, àwọn Ìgbòho 12 lórí Mayegun's diary political a fún wọn ní 4.8 million naira. 4.8 million naira. Olóyè fúnra ẹ̀ fún ìwúlò tarẹ̀ nígbàlẹ́gbẹ̀ẹ́ kan owó tó máa ná mi ò kí ń fẹ́ dá orúkọ. tán fún Ìgbòho. Ṣùgbọ́n màá dárúkọ ẹ̀ last ẹ jẹ́ fún àwọn tó kù. Bàbá Akíntóyè Adéníran especially Adéníran látọwọ́ Mayegun àwọn nìkan dàgbà 3.9 million naira. Ṣẹ̀gbọ́ 3.9 million naira ní bàbá ìwé gbà. Èmi ò mọ máa sọ èyí tí mo rántí mo ń sọ yìí o tí bá ṣìwé mi ń sìn máa bẹ̀rẹ̀ sí ní pé dáadáa o. Ọ̀tọ̀ ní tí Ìgbòho ń gbà tẹ́ ń dá owó. Lọ́ọ̀yà tó sọ pé tó bá fóun lówó kílẹ̀ ọ̀la tó mọ́ báyìí òun ò ní lọ ilé ẹjọ́ kìnnìkan nìbàdàn o ìyẹn bá fún wa mándéètì. Ó mà ṣe o. Lórí Mayegun yìí 5 million lásáré kójọ láàrin ọjọ́ méjì péré 5 million naira lásáré kó fún yẹn. Òun lórí Mayegun program. Ẹ̀yin tẹ́ ti wí ní kéèsì fún wa nìbàdàn. 5 million olóyè ìbò náà ti personally fún yín ní almost 10 million 25 million ẹ̀sà rí nǹkan tó ṣe fún ni ṣe bí Yorùbá lẹ́yìn náà kí ni tẹ́lẹ̀ máa ní ẹ fẹ́ gba 25 million. Okay, kò tiẹ̀ máta ó yẹ sáré gba 5 million yẹ sáré gba lórí Mayegun yìí. Àwọn ọmọ Amẹ́ríkà London. Ohun mi dáadáa mi ò ṣẹni kò sí èébú mi lẹ́nu yín torí kò sí ọ̀rọ̀ mi lẹ́nu àwọn tí ẹ pè lórí yín tẹ̀lé pè lórí jìbìtì olè yìí. Ṣé ń gbọ́? Kẹ́ẹ̀tì ẹ̀ ní so understand ni. Ẹ̀lẹ́ wá ń jáde bú Chief Gani Adams. Èmi ń lo ibi tí a wà yìí àtàwọn èèyàn tó wà lórí fọ́nrán yìí àwa gbé ọ̀rọ̀ tó kan Yorùbá gbọ̀ngbọ̀n a gbé lógún ẹ̀mí a mọ̀ pé ẹni tí a gbé ojú okùn lé kò ju ẹni àgbà ni wọ́n. Ṣé ń gbọ́
irọ́ nation. so èmi ò ṣẹni tó máa lẹ́nu ẹnu ẹ̀rín rùn yẹn tó máa fi bú o mi ò pẹ̀lú o àwọn mugun wọn lè bó tó tọ́. òyìnbó òṣù ìdí bá sọ tí ò bá right níbẹ̀ ní kẹ́ pè ní kẹ́ correct. abẹ́ ti gbàgbé pé lórí afọ́nrán yìí láti kó 2 million fún agbẹjọ́rò tá a sọ pé ó máa lọ take over ní Benin owó dé ló ó dé ló ṣe pé mi ò tí ì sọ oye tí ilé ìfọ́nrán yìí tí a fi ran olóyè lọ́wọ́ ìní akíìpù yẹn sí ara mi tí wọ́n bá sọ pé wọ́n ti gba over 22 million lọ́wọ́ mi mo ní rẹ́kọ̀dù ẹ̀ ní so má la ẹnu ẹ̀ yánmọ́yánmọ́ yẹn ṣé máa sọ pé despite gbogbo yẹn mo rí i pé kòrò full everything inú ló ń bí mi fún pé wọ́n parọ́ bẹ́ẹ̀ káàkiri. ṣẹgbọ́ irọ́ nation. àwọn èèyàn dẹ̀ gbà wọ́n gbọ́ débi pé ká tó wí ká tó fọ̀ ọ̀pọ̀ yín ni wọ́n máa padà yìnbọn pa. èrò àwọn kan wà nínú ìtọ́ pé wọ́n máa gbé yín àníri yín mọ́. ibi tí èèyàn tó máa rí nìyẹn pé àṣekò sẹgbẹ́ kankan. lẹ́yìn bùsùn Gani Adams. ariwo àwọn oníṣìyàtà orí social media ní so torí pé òun wò mí lórí YouTube mi ń pé ó jẹ́ wọ́n wọn náà lórí YouTube mi ń pé kò yé sí tó níbàdàn bá wọ níkà. ọmọ ẹgbẹ́ bàbá yìí. jẹ́gbọ́ iye tí àwọn Ìgbòho tó ń gbà kiri lọ́wọ́ wọn. bàbá ńlá kú wọn kò yé sí. ẹ wá ń bú sí Gani Adams. ṣe àwa rí wípé fútù fẹ́ tẹ̀ ni. fútù fẹ́. èmi sympathize pẹ̀lú ẹ̀yin èèyàn wa o tí ẹ ti. ọba yín dárò ẹ̀yin tẹ náà náà dànù. lálẹ́ yìí tó dẹ̀ ṣe yín ní kàyéfì. tẹ̀lẹ̀ sí ń dáwọ́ tẹ̀lẹ̀ sí ń bí sí sáwọn agitators àwọn wèrè lóde ọlá ọ̀dẹ̀ ibẹ̀ láìsàn máa ká yín mọ́. èyí tó wá bá tonítìrí pátápátá òun ni wípé mo rò pé ìyá onídìrí fúnra ara ẹ̀ èmi ò mọ nǹkan tó ń gbé mu àbí tó ń gbé jẹ kó tó wá di pé ó ń bá yín sọ̀rọ̀. ìfẹ́ sẹ́yìn tí mo ti tẹ́ láti gbọ́ nǹkan tó ń sọ mọ́ pé ẹ wá ẹni sùúrù ta lélẹ́yìí wọ́n ní very powerful lady very powerful woman woman yẹn strong gan o àwọn àyẹ̀ rẹ̀ ń sọ̀rọ̀ gan ìbáṣọ wọn pé woman yẹn ìyàwó Abíọ́lá ni ó mọ gbogbo history gbogbo àwọn tó bì kí ló ṣì gan. ẹ bá gbọ́ bí abi 10 minutes lọ́kọ̀ kí wọ́n gbogbo òṣì yìí torí Ọlọ́run torí ọmọ sórí bí wọ́n ṣe kíní kan Abíọ́lá kí nìyẹn ní ṣe pẹ̀lú wa. ó ti láwọn èèyàn kan tó mọ̀ tó máa ń ṣe meeting tó yẹ pé ó ń tó àwọn àṣírí kan àṣírí ìwèrè wo ló ń tú u. yàǹgbọ́. àṣírí Nàìjíríà kan wà tó tú fún ọlá kí ló àṣírí gbogbo wọn ò bò látòkè kanlẹ̀ nítorí irọ́ èpè. It's okay. tó bá di jọ́nà lè bá ṣàní kẹ́ǹtì ẹ̀ lọ gbọ́ ẹni tó ń pè ìyá àwọn onídìrí yìí o. irọ́ ni o Mayegun. mẹ́wàá máa ń ṣẹlẹ̀ ń bí kẹ́ àṣírí fíìmù nígbà tí mo ń bu àwọn ìyá ẹ̀ sábọ́ọ̀dù. Mayegun wọ́n ní kí ni this fine good looking man tó ṣe pẹ̀lú àwọn ugly bitch tó wà ń bì àwọn onírọ́. àbí àgùnbà àwọn tó pẹ́pẹ́ ok bí mo ṣe ń sọ fún wa kí gbogbo wa ká lọ gbáradì kí a ti kọ àwọn lẹ́tà kan àti wọn máa fi di kíníkan mo fẹ́ kí gbogbo wa pátápátá kí a múra àwọn obìnrin ká múra ká gẹ́gẹ́lé wa kí la máa lọ ṣe tọ́lá tí wọ́n bá yá o ṣe declaration wa báyìí bí 20 million ni èèyàn 20 million ló bá kí ló ń sọ ṣẹ́yìn bá ṣe sign kò sí referendum mọ́ o kò sí nǹkan tó ń jẹ́ referendum mọ́ tẹ́nì kankan bá sọ fún yín pé a ṣì láti ṣe referendum ká tó gba ìlú wa ẹ má dá wọn lóhùn irọ́ pátápátá ni àti reach 5 million. ẹ ti gbọ́ mama play yòókù fún yín díẹ̀díẹ̀ mama play ẹ̀ fún yín díẹ̀díẹ̀ ẹ wá wo àwọn oníranà àwọn olórin tó ń bú Ìbà Gani Adams
tó yẹ kí ọ̀gá wọn Ìgbòho ẹ̀rù bẹ́ẹ̀ mi bẹ̀rù yín ni mi bá máa sọ̀rọ̀ Ìgbòho mo máa ń sọ fún ẹ látijọ́ yìí pé kó sọ fún àwọn dogs yẹn àwọn ẹlẹ́nu rúrùn yẹn wàhálà tí wọ́n ń dá sílẹ̀ èmi ti kúrò lóyìnbó Nàìjíríà ni mò ń gbé sìn a lot of people are suffering gbogbo àwọn ọ̀rọ̀ rúrùn bẹ́ẹ̀ yẹn kò yẹ ká máa sọ ní Nàìjíríà ṣe tí àwọn èèyàn nítorí Nàìjíríà ò move forward ìlú ò rọgbọ kò síná iná yẹn tẹ̀ wá worse nísìn kò síná epo wọn àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń ru kẹ́ẹ̀gì kiri a bẹ̀rẹ̀ sí ń jẹ̀yà kiri ọ̀nà ò dá mọ́tò àwọn èèyàn kọ̀ bẹ̀rẹ̀ sí ń bàjẹ́ àtúwá ní àwọn good mechanics àwọn tí wọ́n kọ́ṣẹ́ free ẹ̀kọ́ máa gbọ́ gbogbo shock absorber mọ́tò ham gbogbo ẹ̀ tó kọ̀ bẹ̀rẹ̀ sí ń dún pápá ní ojú títì tí ó bá sí pé ẹ̀yin tí ẹ̀ ń listen sí wọn ẹ̀ ní làákàyè ṣé wọn ò bí yín dáadáa ni pé irọ́ ló wà nídìí Yorùbá nation wọn yẹn ẹ gbọ́ gbogbo iye tí wọ́n kó fún Ìgbòho ń gbà yẹn owó tó bá ti dáńbì kan wá kó fún wa lọ fi ṣe fàájì abọ́síta máa sọ fún ẹ̀yin pé òun ń jà fúnlẹ̀ Yorùbá ẹ̀yin kan wá ń jáde ẹ máa búyàn ẹ máa ṣépè ẹ máa pa wọ́n ni ẹ máa ṣe kinní kan ni òun lẹ́gbọ́n ẹ̀ Máyégún ló sọ̀rọ̀ yẹn pé òfútù fẹ́ẹ̀fẹ́ dọ́là ó sì ń fẹ́ máa pariwo no going back ọ̀ṣọ́kù ló pè wá bíi tiẹ̀ ni no going back no going back níbẹ̀ kí ló ń jẹ́ bẹ́ẹ̀ kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation mọ́ ní ilẹ̀ ìwà yìí ní ọwọ́ ta wà yìí kò sí nǹkan tó jọ ojú wa ń tì wọ́n láti padà láti má sọ ń pa Yorùbá nation mọ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ń fi Chief Gani Adams ẹ bẹ̀rẹ̀ sí ń fi bàbá yẹn pa oyè ju oyè lọ èmi kàn mọ̀ pé ń pe Ìgbòho ní Chief olóyè oyè wo ló jẹ ibo ló ti jóyè ta ló fún lóyè báwo irú oyè wo ló jẹ yóò yẹ ju ti Chief Gani Adams lọ ní ṣojú ti Ààrẹ Ọ̀nà Kakanfò lọ ní àbí báwo gbogbo bó ṣe ń gba owó ní ìgbà yẹn nìyẹn Maureen dá gbogbo owó tiẹ̀ padà sí 60-something thousand or more than that ni Maureen dá padà fún gbogbo àwọn tó dáwó nígbà tó rí i pé irọ́ ni wọ́n ń pa wọ́n fẹ́ scam wọn pẹ̀lú owó yẹn ni gbogbo owó tẹ dá kí ni wọ́n fi dá radio station wọ́n fi kọ́lé àwọn náà fi jẹ́ èèyàn wọ́n ń sọ̀rọ̀ lórí internet wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pààrọ̀ aṣọ àwọn náà ń lo glasses ẹ̀yin èèyàn ẹ̀ lo brain yín ẹ̀ mọ̀ ju kẹ́ máa ṣépè kẹ́ máa búyàn lọ kẹ́ máa ṣe àwọn ni wọn ò jáwọ́ lọ́sìn bú Chief Gani Adams yẹn àwọn náà máa wá jáde láti máa attack Ìgbòho gbogbo nǹkan tí Ìgbòho ṣe a máa sọ síta nítorí ó yẹ kó ti wọ́n nu àwọn ajá yẹn àwọn olóòórùn yẹn àgàgà yìí tọ́yìn ẹ̀ dàbí punching bag yẹn tó máa jáde tẹ́ máa bú Chief Gani àti máa sọ̀rọ̀ burúkú ẹ máa parọ́ àtẹlẹ́ bàbá kan tọ́nu gbégò sójú tó ń sọ kí Gani jáde kí Gani wá sọ pé kí Gani wá jẹ́gbẹ́ yín Chief Gani Adams tó jẹ́gbẹ́ yín àbó wà ní lẹ́bù yín tó máa bá yín to ẹjọ́ lẹ́yìn tí wọ́n bí dáadáa lẹ́yìn tí wọ́n mọ̀ ìbẹ́ sọ̀rọ̀ ni ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ dáadáa ẹ bú wa náà ẹ gbọ́ ó sì kú bọ̀ ẹ mọ̀ kémi ń pẹ́ díẹ̀díẹ̀ ni wọ́n máa play ra fún yín ní àwọn ọ̀rọ̀ tí Máyégún ti sọ tó dẹ̀ yẹ tẹ́yìn láti mọ̀ pé Ìgbòho ó scam ilẹ̀ Yorùbá ni ó purọ́ fún èèyàn ọmọ Yorùbá ni Ìgbòho ni Máyégún sọ yẹn àwọn ló ń bá wọn gbowó àwọn ló sọ pé àwọn ṣe kinní kan ẹ̀wòye tó lóun kó fún wọn millions ni wọ́n ń gbà èyí náà mo kí púpọ̀ púpọ̀ mo ti sọ line èmi ò ní pẹ́ lọ mo ti sọ line tàbá ti wà lórí program ẹ jẹ́ tún pé nọ́mbà yẹn fún yín màmá rán yín létí nọ́mbà studio line wa
0806 603 2184 0806 603 2184. Ìbá ti wà lórí ètò ibi tẹ́ máa pè sí nìyẹn. Àásá gbàgbẹ̀jù díẹ̀ nísìnyí tó bá fẹ́ pè tó fẹ́ sọ̀rọ̀ ṣókíṣókí ká tó máa lọ. A máa mú wá fún next ìjókòó mi. Màá tún tí gbọ́ kankan ẹ lè mọ irọ́ tí Ìgbòho pa fún gbogbo ilẹ̀ Yorùbá. Kẹ́ lè mọ damage control tí Ìgbòho cause fún wa nílẹ̀ Yorùbá. Kẹ́ lè mọ damage tí ó damage láàrin àwọn ọba, láàrin àwọn olóyè, láàrin àwọn èèyàn gidigidi. Ó fẹ́ jà fún ìlú tẹ wá sọ gbogbo àgbàlú, ẹ sọ wọ́n di ìkólẹ̀, ẹ sọ wọ́n di igbá ìnuwọ́. Ààrẹ òpìtàn Abbas àbí kílẹ̀ porúkọ ẹ ṣe dáadáa rárá. Èèyàn burúkú ni ẹ ń ṣe Yorùbá gidi. Àwọn nǹkan tó yẹ kẹ́yìn máa parí láàrin ẹ wá jáde. Wá fi pé tẹ bá ba Chief Gani Adams jẹ́ àbí gbogbo irọ́ ìtàn tẹ́ ń pa fúnra yín kò túrún kankan lára àwọn ọmọ Yorùbá Nàìjíríà. Wọ́n ṣàlẹ̀ tí wọ́n ń like Chief Gani Adams mọ́ ni because wọ́n ti rí pé irọ́ lẹ̀ ń pa. Di ibi ṣe sì ń sọ fún yẹn àwọn ajá Ìgbòho ò jáwọ́, wọ́n sì ń insult Chief Gani Adams fún kíni. Lẹ́yìn níjọba ni àbóyáwó lọ́wọ́ yín. Àwa náà máa jáde ń sìn, a máa kó fún Ìgbòho àfi tí Ìgbòho bá control yín. Ìgbòho ló ní ẹ̀sùn jù. Ìgbòho ò clean náà ní tí òye yín nìyẹn. Kálẹ̀mí ní Ìgbòho ni òòṣà. Mo ti ń sọ fún tipẹ́ kó call àwọn ajá àwọn ẹran yìí, call one into order. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ó máa implicate Ìgbòho sí wàhálà, ó dẹ̀ máa dá Ìgbòho wàhálà sí Ìgbòho lọ́rùn. Ẹ lè máa bú bàbá yẹn bẹ́ẹ̀ torí pé a sọ̀rọ̀ ká máa wò yín náà tí Chief Gani Adams ò ṣe kankan fún yín. Ẹ̀yin lẹ wá parọ́ fún ìlú pé fẹ́ gbà fún Yorùbá nation. Irọ́ dẹ̀ ni. Ṣẹ̀dẹ̀ tí wàá gba Yorùbá nation yín náà wá. Ẹ ti gbà wá. Jẹ́ pé irọ́ ni. Òun lẹ́gbẹ́ ẹ̀ mọ́yé tí wọ́n ń kó fún Ìgbòho tó ń fowó yín flẹ́ńjọ̀. Ẹ lọ sá sí Kútọ́nù. Ẹ lọ sá sí Germany. No going back. Mo kí yín púpọ̀. Díẹ̀ ni mo play fún yín yẹn. Ìgbòho scam Yorùbá people. Ó scam wa ni. Pẹ̀lú àwọn wèrè tó ń sọ̀rọ̀ lélẹ̀. Ẹ lé gbogbo ẹ̀yin gan ẹgbẹ́ ẹ̀ move forward. Náà tẹ́ lọ listen sí àwọn òpònú àwọn ajá kan. Ní àwọn tí life wọn ò dá. Àwọn náà ń ṣe bí èèyàn, àwọn náà ti ń gbé glasses sójú, wọ́n ti ń kunjú. Àwọn náà ti ń ṣe bíi pé wọ́n bí àwọn ọmọ tó bá bí dáadáa ń léere ṣé ó máa ń wúrú wà tí wọ́n ń wù yẹn. Ẹ dáhùn Máyégún general fúnra rẹ̀ òun ló sọ̀rọ̀ yẹn o, that fine good looking man. Ẹ gbọ́ wínníwínní láwọn nǹkan tí Máyégún ti sọ nípa Yorùbá nation tójú ẹ̀ rí. Mo kí yín púpọ̀.